dunya zaliju di wale fadili wale ula gbogbo nkan patapata gbogbo te ba ma se gbogbo oro te ba ma so olo le mo fope fun tabarakatu ti mata sha wa temuna o tabarakatu ti mata sha wa temuna o gbogbo ni tolorun ba se run to se fun yin leli ti o wa ro wi pe ko ti bi kankan to e ko nlo ko so sa kankan to e ko fori balẹ fun e ri ti o wo wi pe ko ti kankan to e ko mo se ju ko mo dupa lo la kale amudu ya zalijudi wali fadili wali mula ibi aye ope la wa gbogbo yin te ba mo pe lo to olorun to re fe yin na e si ba ye olorun ati baba olorun dupe e wa sanwo ope tabarakatu ti mata sha wa temuna tabarakatu ti mata sha wa temuna melo melo eni tolo ni ko di sinu o ti dasiko ti o bimo asara ilu lo kokko debe o ba so mo lo bi mati rabi la bi ma kasabati edi gbogbo teleda ma se fun yan laye patapata ke se pe won lowo ni mo te mo gbe qurani emi ko mo gbe fun rami olodun lojo wa la bitura si inani mutashakiru wa la bitura si inani mutashakiru oma le yan ni ma so pe bi mo te tobi toyi mo le da nkan se bo lowo oba ti nbe ko ni se se bi yo olodun oba bi tolorun se ko ni ra mo bi e ni ma ti rabi nabi ma kasabati adi dakun ni suru elakun se ro pe baba olomo lo se batentele lori iyo olomo to fi bimo ni e abe ro pe iyo olomo na lo terale tolorun fi ni ko yu duro allah bolo won o ba ti amisi koni le duro melo melo eyan to mo se baju baba olomo lo ti o mo se mejo yo se mesan yo se mewa ti yo olomo mere titi ti won fi jade laye ko ti ni bimo bi ni ma ti rabi nabi ma kasabati adi ewo mi e ma je afagun a ti se wa si abi be ko a si ti se a ti gbowo ope alhamdulillah rabbil alamin mina la ini ami bi ba ko yi ru ifi jasadi ini ami bi ba ko yi Olorun loba to tobi ju gbogbo nkan lo Olorun loba tin be loke in loba tin be le oba tin be lotun ini nbe losi ini nbe waju ini nbe layin Olorun lo mi Olorun ni ye ja ni Allah gbogbo nkan la ye Olorun ni e Allah alhamdulillah rabbil alamin alamin ala ini ami bi ba ko iru ifi jasadi ini ami bi ba ko iru ifi jasadi baba olomo se gba ko re olorun se fun yin be gba abi se yo olomo eyin na gba pe looto olorun da yin lola alhamdulillah awa gbo ko mo jare ni isin e bo se tori omo e omo alalubarika ni awa ni omo yi omo alalubarika ni omo bi yi ni omo bi yi ni omo to e to awon eyan daada lo bi omo to se pe awon eyan daada lo bi awon eyan kan sumo lona bi awon eyan to sumo lona bi omo yi bi awon afo ba wa le gbo ko mo jade bo se te ka ba afo ba se wa le gboruko mo jade bo se yan bo se to awu ko da oni ko da o nitori ide eleyi nitori ide eyi o e je ka so pe oruko mo je se mi na ha e je ka je oruko mo ma je Allahu Akbar e pe o ha kan wa fo wo nkan ta fa n tumo si ni pe ka mu owo oruko mo wa ki a to gbo oruko mo jade ah baba olomo mo yi awon ba e je ki o wa ka dide lenkan na ka mu owo oruko mo wa yo olomo se be asoko mo ni yọrọ mo mole lataro o la ilaha illallah muhammadu eh mo gbo re olohun se fun eh stop right now o rejo so now awọdo mi ba ni shetara ji dai bi tawa ni ma ko mi si tabi omo jo mejo jo now jo now jo assalamu alaikum assalamu alaikum kilo se se dada ni mo wa o ki sa o ku se ko talem so pe ko jo kilo sele ẹ jọ jẹ ka gboruko mo jade to ah
gẹgẹ bi a ti ba lọwọ awọn afa wa ti awọn ni gẹgẹ bi a se ba lọwọ awọn afa atawọn agbalagba omo wa ta bile ni omo ta bile ni ta ba soko re tan la wa ka utubo omo ta ba pe oruko omo yi jade to a wa gbe utuba le oruko omo wa omo wa ki lo se le o de jo now Mr. Ma, I can't even go. Stop right now, Mr. Ma. Mr. Ma, kini problem ni no? Kini the problem? Kini shele? Kusi koko ego. Am I bring my daughter alone? Am I bring? Ego. I'm not letting you say debi. I want you. I want Baba Okin Pelo deba. He has not the magic down low. Am I ever have my daughter alone? Am I bring? Ego. Ego, my father. Ego, Mr. Ma. Ego. Baba, we are now seeing. There, we are having a kind. Am I strong? Am I? Ego. Oruko mo yo mo je oruko re o do ni ko ro o do ni ko ro o do ni so ro ewo e sa mi to de do nsin mi sa ma e ma dide o e ma dide e ma ma ki ni problem ni no iku yi mo nku lo iku temi iku yi gogo mo nku o re mi so ro ah ewo ewo ni bi to de yi mi sa ma e jo ta lo invite yin wa si bayi o ma dugo ile mi ni o mu wa igbe mo nse name mi bayi emi atore mi wa ni ga se re wa Mo pa kini. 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 Mo pa k